mi mo yọ olúwọ́ ọmọ láìtàn tí ń sọdún lé ní o. Ó ṣọ́dún èyí ó wà tún ṣe mí sí. Ó ṣọ́dún èyí ó wà tún ṣe mí sí. Àgbẹ̀ kó máa gbóhùn mi ròkun ẹkún fún lẹ́lẹ́, kó máa gbóhùn mi rọ̀ṣọ̀ torí Àjọkẹ́ tí ń ṣọjọ́ ìbí lónìí o. Ọlọ́jọ́ ìbí máa dá kọ̀jọ̀kọ̀jọ̀, ọlọ́jọ́ ìbí máa dá kọ̀jọ̀kọ̀jọ̀. Àgbẹ̀ kó máa gbóhùn mi ròkun ẹkún fún lẹ́lẹ́, kó máa gbóhùn mi rọ̀ṣọ̀ torí Àjọkẹ́ tí ń ṣọjọ́ ìbí lónìí o. Ọlọ́jọ́ ìbí máa dá kọ̀jọ̀kọ̀jọ̀, ọlọ́jọ́ ìbí máa dá kọ̀jọ̀kọ̀jọ̀. Alájọkẹ́ yọ̀ wọ́n ṣe bóṣù lóyọ̀, Alájọkẹ́ yọ̀ wọ́n ṣe bóṣù lóyọ̀. Gèlè tí òwe olówó paramọ́ lówó, ẹ̀wù tí ó wọ̀ olówó jogún ìdẹ̀ra. Gèlè tí òwe ṣùkùṣùkù bámbám, ẹni tó bá wú kó bẹ́. Alájọkẹ́ yọ̀ wọ́n ṣe bóṣù lóyọ̀. Ìbálòdé tòní o. Ẹ̀sọ̀ gbé alágbòdo mo tún dé ọmọ àjàdì ìkó ara rẹ̀ sàbárí lọ́lá. Bẹ́lẹ̀ kò pọ́n bá dé àlọ́kọ̀rọ̀ àníkẹ́ àjẹ́ o. Mo tún dé bí wọ́n ṣe ń tẹ̀bí o. Ẹ̀sọ̀ gbé alágbòdo, ẹ̀sọ̀ gbé alágbòdo gbóríkẹ́. Àjọkẹ́ o, kú ọdún ó kú ìyèdún. Olúwa dára sí mi o. Ọmọ láìtán mo ní ọmọ dá kọ̀jọ̀kọ̀jọ̀, mo ní ọmọ jẹ́ ní gbèjègbèjọ. Àdúmọ̀ àdán èyí fún jòwó ọmọ dára ó dẹjọ́. Arẹwà lóbìnrin ni oníṣọjọ́ bí rẹ̀. Ọjọ́ mọ̀mọ́ bí ọ̀sáyé. Wọ́n ọjọ́ mọ́ ní gbàgbé mọ̀ ní àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀. Ọdún dùnnú, ọdún rẹ ló sì mọ̀mọ́ ṣe. Ẹ̀gbọ́n rẹ ló mí wá o. Èbéka ayọ́ mẹ́sàn-án mi wá. Lónìí mo sì ń gbèjègbèjọ kó kú ọdún ó kú ìyèdún. Ó ti wá sọdún èyí o. Wà á tún ṣe mí sí láyé aláwòrán ọmọ níjó ramáyé. Ọdọọdún là ń rọ́rọ́gbó, ọdọọdún là ń ráwùsọ, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Mo ní kó gbó, kó tọ́ kó tún ṣàmọ́dún. Àjọkẹ́ ajé o, ó yá mo ní délé bàbá tó bí ọlọ́mọ. Ó yálé bàbá tó bí ọmọ wọn nílé Ifẹ̀ Àkúrẹ́, níbi tójúmọ́ ti ń mọ́ wá. Ilé Ifẹ̀ Àkúrẹ́, ó mẹ́sàn-án ló mú Ilé Ifẹ̀ wù mí lọ, mẹ́sàn-án ló mú Ilé Ifẹ̀ bàbá rẹ̀ wù mí lọ. Káfárí apá káfárí apá sí òde ní kíní ọ̀hún wù yìí nífẹ̀ẹ́ bàbá mi ìkúlẹ̀ rùndù. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi iyán funfun lẹ́lẹ́. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi aṣọ funfun lẹ́lẹ́. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi ṣẹ́ṣẹ́ fún. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi òkùnṣà. Kíní ọ̀hún wù yìí nífẹ̀ẹ́ bàbá mi òdì ọwọ́ ṣẹ̀gíṣẹ̀gí. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi òbí pa òbí kiri. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi àkókò ẹnu tí kìí jẹja, tí kìí jẹpo. Ó wù yìí nífẹ̀ẹ́ bàbá mi Àjọkẹ́ ajé o. Mo ní o máa fìwé lọ orin mi, mo ní o máa jẹ́ bí gbèjègbèjọ. Ẹ má dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹ má bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ oyè tó ga tó ń bẹ̀ẹ́la, kí wọ́n nífẹ̀ẹ́ Òtólú níbi tójúmọ́ ti ń mọ́ wá. Ẹni bá dúró kí wọ́n nífẹ̀ẹ́ oyè, ẹbọ ni wọ́n forúwà rẹ̀ ṣe. Ẹni bá bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, ẹbọ ni wọ́n forúwà rẹ̀ ṣe. Ẹ rí gángan, ṣèbí mẹ́jọ làgbàjòyè tí ń bẹ lápá mi ọ̀tún lé bàbá tó bí ọlọ́mọ. Mẹ́jọ mẹ́jọ ni àgbàjòyè tí ń bẹ lápá mi òsì. Àgbàjòyè wá di mẹ́rìndínlógún tí ń bọ́ pa fẹ́ẹ́ bímọ ọ̀pọ̀ èmi kì í nífẹ̀ẹ́ oyè làgbò níbi tójúmọ́ ti mọ́ wá. Nílé ọmọ yòóró aládé owó rẹ̀ mọ́ aṣọ òkú ẹ̀rù jẹ̀jẹ̀ Ifẹ̀ Ọọ̀ni. Ọyá èmi kì í nífẹ̀ẹ́ oyè làgbò, èmi kì í, ẹ̀yin lọ́mọ akápò owó rẹ̀ mọ́ ẹ̀rù jẹ̀jẹ̀ Ifẹ̀ oyè làgbò. Ẹ̀ẹ́dì gangan bàǹkẹ́ tó jònànà ló múlé bàbá rẹ̀ wù mí tèmi. Ogun ojoojúmọ́ ló múlé bàbá wọn sùn kí n lọ. Òtóró omi alẹ̀ Ifẹ̀, tóró omi alẹ̀ Ifẹ̀ o. Iná máa wo gbàràjì ó rárá. Ó yẹ ọmọ olódòpó tẹ́rẹ́rẹ́rẹ́, ọmọ olódòpó tẹ́rẹ́rẹ́rẹ́. Odò tó sàn wéréké tó sàn wéréké, tó da ikùnrin ọ̀sìnlẹ̀ tó dá pàtà. Oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ bù mú alágbájọ ò gbọ́dọ̀ bù sísẹ̀. Ṣègèdè oníṣọ̀bọ̀rọ̀ ní òmòdò náà gbẹ̀sọ̀bọ̀ lójú rẹ̀ wù mí. Ọmọọba tí kì í kọlà, ẹ̀yin ọmọ olówó ṣẹ̀ǹbáyé, kówó sílẹ̀ tó gbòde. Ìlú Ilé Ifẹ̀ ìlú akọni níṣẹ́ ẹ̀yin lọ máa so ooo. Àṣeyí ìṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún ìdùnnú. Wọ́n ọdún rẹ̀ ló sì mọ̀ ṣe lágbèrè Elédùmarè ọba Àṣeyí ìṣàmọ́dún. Ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.
bàbá tó bí n lọ́mọ.